Odùduwà nation là ń fẹ́ fún wa o. Odùduwà nation. Látijọ́ aláyé ti dáyé ní gímú ti lé téńté níwájú orí mo ti sọ. Ẹ̀yin òyìnbó bìrìtìkó kí wá ló dé tẹ̀tò wá papọ̀ mọ́ ká ènìyàn. Ìran tó gba yìí tó ṣe mú yangàn ní Yorùbá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá ọ̀rọ̀ ọ̀hún sì kúkú dájú. Àwa ará Ifẹ̀ tá a jẹ́ràn Yorùbá kí wá ló dé ẹjẹ́ àsọnù kọ́nà ó tó jìnnà. Yorùbá ti ṣe tán o ẹ fún wa l'Odùduwà nation ẹjẹ́ á máa lọ. Àsìkò ti tó iná ti jó dórí kókókó ní kálukú ó dìran rẹ̀ mú kí ló dé. Ẹ̀yin ọba aládé nílẹ̀ Yorùbá gbogbo ẹ̀yin àgbààgbà pátápátá ẹ̀ ń sọ níwájú bẹ́ẹ̀ wẹ̀yìn gbogbo wa rèé tá ń bọ̀ lẹ́yìn. Kí ló dé o sójú ọmọ Yorùbá tẹ́ fi gbolẹ̀ yóò wá tó gẹ́. Aṣáájú nìran wa àwọn àdàmọ̀dì èdè ló ní kí Yorùbá ó lọ lè tò lẹ́yìn lẹ́yìn. Bá a délé Haúsá délé Yíbò ọmọ Yorùbá ò gbọdọ̀ ta sí àgẹ̀rẹ̀ ìlú ọ̀hún ò ṣeé jó rárá. Ó yá ẹwà Haúsá Fúlàní ṣe ló kù bí tọmọ Yorùbá ó gbà nílẹ̀ bàbá rẹ̀ nílẹ̀ Odùduwà. Àjànàkú ò léèkàn ọba tí ó mérin sún ọba òun ò tí ì dádé. Odùduwà nation làwa ń béèrè fún. Àsíá wa rèé lókè lẹ́lẹ́lẹ́ òkété ti tọ̀ gbẹ̀gìrì kóníkálukú ó kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo ẹ̀yin akíkanjú ajàfúnra Yorùbá mo kí yín o. Alálẹ̀ ó ti yín lẹ́yìn ẹ ò ní sánkú. Olóyè Sunday Igboho sábàbà Yọ̀mídé. Gbogbo ayé lórí takuntakun tó o ṣe lórí kọ́mọládé wa ó yé ṣẹrú kiri. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams ẹ kú sẹ́ o. Ṣùgbọ́n ẹ má ṣe káàárẹ̀ rárá. Olórí ogun nìyẹn ò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Bọ́tà pógún pé gba lẹ́yìn Yorùbá ìgbárùmọ̀lẹ̀ àgbẹ́kòtò gìrìwò dàwọn ọ̀tá sí kòtò. Igi ọmọ Yorùbá ò ṣàdédé ya dínà atẹ́gùn àwọn tọ̀hún ló tán kí ní sùúrù ìyà yìí tó gẹ́. Wọ́n sọ pa wá nílẹ̀ bàbá wa apọnula ọmọ Yorùbá tún bojú wẹ̀yìn àwọn ọ̀dájú tún kó ba àtàdábọ̀ lẹ́yìn ẹ ò ráyé ọ̀dájú. Bẹ́ẹ̀ wá fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́ Odùduwà nation ti digi àlọ́yè. Ó ti digi àlọ́yè ọ̀rọ̀ takú wárápá bá sọ ọ̀dọ̀ Olódùmarè lọ̀rọ̀ òun bá sọ̀kalẹ̀ sáyé. Gbogbo ẹ̀yin àgbà ọ̀dàlẹ̀ táàyè ò gbà mí láti sọ súná yín mo kì í nílò ẹ ṣàgbéjẹ́ mọ́wọ́. Gbogbo ẹgbẹ́ Afẹ́nifẹ́re ẹ ò ní dèrò ẹ̀yìn. Afẹ́nifẹ́ràn Yorùbá fúnre àtìlẹ́yìn yín ò ní já sásán. Gbogbo aláṣẹ káláṣẹ tó sọra rẹ̀ di Fáráò lórí ìran Yorùbá ó padà wá tẹ̀rì. Ẹ kìlọ̀ fún náà ọmọ Gàmbàrí o ó dẹ̀yìn lẹ́yìn omi ìran Yorùbá kómi ó má bàa wá pa náà ìní rú mọ́. Ẹ yé kọjú ìdàsókè ẹ ronú yín tẹ́ ẹ bá lé ọmọ Yorùbá léré gbogbo yín lẹ ó padà wá ṣòfò dànù. Olóyè Sunday Igboho ẹyẹ tó ní gúnugún rẹ̀ bà sáàrin ọjà kò bá re. Kẹ́yì ọ̀hún ó gbìyànjú àti bà bóyá yé onílẹ̀ lókòkó kú yányán. Gbogbo South West ni ó yàn láàyò mọ́wó táwọn òbílẹ̀ jẹ́. Àwọn alálẹ̀ tí láwọn ń bọ̀ wá gbèjà. Yíyọ ẹkùn tó jókòó o. Ọmọ Bọ́lájí Ayọ̀ Ọláàrólé Oníkòyí ìmùlẹ̀ Olódùmarè tí ò ṣe é má lójú. Ìkòyí ẹ̀sọ́ nílùú bàbá mi èmi lákéwì tí ó bẹ̀rù èèyàn.